ti ṣọdún ní nínú rọrùn ní. Wọ́n ṣọdún èyí nínú àlàáfíà o. Àmọ́dún mẹ́ẹ́ bá wọn nínú àìsàn. Ìlọ̀tẹ̀lẹ̀ pẹ́ ayé ayẹ o. Wọ́n ti ṣọdún ní nínú rọrùn ní. Wọ́n ṣọdún èyí nínú àlàáfíà o. Àmọ́dún mẹ́ẹ́ bá wọn nínú àìsàn. Ìlọ̀tẹ̀lẹ̀ pẹ́ ayé ayẹ o. Olúbùnmi ọmọ mẹ́tì sí mi yè sí mi ò wọ́n lílò ní. Wẹ́ àrùn gbẹ́sọ̀nù láàrin iṣu bí ọmọ. Wẹ́mẹ̀ kan á jírú bí wẹ́mẹ̀ apẹ̀rẹ̀ kẹ́mùyà o. Wọ́n ti ṣọdún ní nínú rọrùn ní. Wọ́n ṣọdún èyí nínú àlàáfíà o. Àmọ́dún mẹ́ẹ́ bá wọn nínú àìsàn. Ìlọ̀tẹ̀lẹ̀ pẹ́ ayé ayẹ o. Funmilola ọmọ ajere. Olúbùnmi wà jèrè ọmọ rẹ̀. Ọmọ òkèrè òyèlú lájọ́ lágùn. Lórí iṣẹ́ rẹ̀ wọ́n mọ̀ ajere. Wẹ́ àbáláyé wọ́n ti. Àdínkù ẹ̀hó àdínkù àyíyẹ kékeré. Àwọn ọmọ ajere o. Alámọ̀kẹ́ mo tún dé o ẹ̀pẹ́ wọn wọlé wọn rọra. Wọ́n wálẹ̀ yí wá róko. Wọ́n sì wálẹ̀ yí wáyé náà. Ẹ̀sà pípé yìí ládàá ní wáyé fi rán mi sílẹ̀ ayé. Ọdọọdún yìí ni lásán ológun lógún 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 o. Ọdọọdún yìí ni kàn án so lọ́gbọ̀n lọ́gbọ̀n. Ọdọọdún yìí ni pèrèkú máwọ̀ tutù wálé ayé. Àrà ọ̀tọ̀ ìlọ́jọ́ òní jẹ́ o. Ọjọ́ ìkẹrìnlá oṣù karùn-ún ọdún. Mẹ́bí ní ṣàyájọ́ ọjọ́ tàbí olóríire. Onínúure. Aláyére. Adùn bá wáyé. Adùn bá ròde. Olúbùnmi Funmilola Ayeni sínú ayé mi. Ọjọ́ ayọ̀ ìlò níjẹ́ o. Ọjọ́ ìdùnnú ọjọ́ ire ni. Olóríire tó lò ní. Mo ní ọmọ dàgọ̀jọ̀gọ̀jọ̀ tó rọ́dún rẹ̀ lóde. Àbọ̀ ọmọ pé Èdùà lódì ìrí ẹ̀wà. Lódì ìrí ẹ̀wà. Lódì ìrí ẹ̀wà. Fàkùkọ rẹ̀ tẹ́ ló gbé. Mo jí òun yìí kádàrá mọ́lá ni wọ́n rán mi wá bí o. Mo jí àti yìí kádàrá mọ́lá. Àwọn ni wọ́n bẹ̀rẹ̀ mi lọ́wẹ̀. Wọ́n ní Àlàmọ̀kẹ́. Wọ́n ní ọ̀tọ̀ lógo oòrùn nínú ayé mi. Wọ́n lọ́tọ̀ lógo òṣùpá. Ìràwọ̀ á mọ̀ yàtọ̀ síràwọ̀ ní ògo. Wọ́n ní dákun bá wa kí olóríire ológun ara ọ̀tọ̀ tí ṣọjọ́ ìbí ní tòní. Wọ́n nítorí ó ṣe iyebíye. Olúbùnmi mo ní ọmọ gbọ́ bí mo ti ń wí o. Wọ́n ní mo ti dára nílé ló tún wù yìí láwùjọ. Aṣọ yìí rẹ̀ ò wá ní fàyà lórúkọ lọ́rùn ọba. Ìyá Dání wọ́n ní mò ń ké sí o. Ìyá AJ, ìyá Chelsea, ìyá Adáre, mọ́ fi gègé lọ́rọ̀ ẹ̀dùn mi. Ò bá wọ́ bàtà ijó o, torí ijó lọ́rọ̀ rẹ̀ gbà. Mo ní ọwọ́ bàtà ijó, ó di ìbùkúlùmùkẹ́. Torí oore ọ̀fẹ́ ni pé kójú ẹni ó rọ́dún. A director of nursing services, United States. Olóòkú ọdún o. Iṣẹ́ kágbẹ̀mí là ń lo òun ṣe nínú ayé mi.
ayé òmò ní dẹ́ẹ̀mí rẹ légbodò lórúkọ lọ́rùn ọba. ò bá gbéra nílẹ̀ ó yá o jẹ́jọ́ wáré lé àwọn bàbá rẹ̀. mo fẹ́ lọ kí ọbí ológun ẹrú má kì í ọbí oníwọ̀n bá ọgbọ̀n. àbá ọmọ pé mímọ́ lé bàbá tó bí ọlọ́mọ ni. Ìkẹ́rẹ́-Èkìtì níṣẹ́ láwọn bàbá rẹ̀ ó ti yá kí n bá ọ délé. Ìkẹ́rẹ́ mọ̀gùn òye Ìkẹ́rẹ́ òye lulẹ̀ àjọ làgùn. ọmọ olókè méjì takọtabo. ẹ̀yin lọ́mọ wá o ọmọ wá ọmọ ẹkùn. ọmọ òkè rúyọ̀yọ̀ kébì afọ́nà. òkè parapọ̀ sọ̀radùta. ọmọ àgbàgbà mi èyí gbà mí àgbàgbà fìàfìà alápàfàrí. ọmọ ọ̀rán tí wọ́n gbàgbé rẹ̀. ọmọ ègbó olúwayé o ègbó olúwayé. ègbó àdìmúlà ègbó aláṣu gbaragbara jìgbá. àbọ̀ ọmọ pé àjẹyó àtàjẹsẹ́kù ní mú wọn jẹyàn àná nílé bàbá tẹ̀yìn. ọmọ àjọṣe mẹ́yìn ìṣọ̀rẹ́. ọmọ aṣọ́rò àmọ̀mọ̀ ògèlè yóò kẹ̀bẹ́kẹ̀bẹ́ o. òdòdó balẹ̀ orí uta ẹ̀dá mọ̀mọ̀ ògèlè lọ́yàn. ọmọ àgbàgbà yòkè kan ṣàgbàgẹ̀rẹ̀ lúlẹ̀rín gbọ́dọ̀ múṣu tuntun parun. ọmọ ilé oúnjẹ òǹrè bébè ni wọ́n pò kílẹ̀ àwọn bàbá rẹ̀. ẹ̀yin lọ́mọ ajísùnwọ̀n ajíire ni ajífọ̀ ọjọ́ gbogbo dára bébí. ó tún ti yá o mo tún ta nǹkan mọ́kòbó. Funmilola jẹun tún bá ọdẹ́lẹ̀ ìyá rẹ̀ torí ẹ̀yẹ kì í fapá kòkò nínú ayé mi. a kì í nílé bàbá kámọ́mọ́ nílé ìyá rárá rárá. Ìlúpẹ́jú-Èkìtì níṣẹ̀lẹ̀ ìyá rẹ̀. ọmọ ẹ̀ṣọ́ ọ̀run ta ègìrì òkè. ẹ̀ṣọ́ ọ̀run ta ìrèmí ègìrì òkè ìrèmí. ẹ̀ṣọ́ ọ̀run ta ìrèmí ègìrì òkè ń bá sùn. ọmọ ẹ̀ṣọ́ ọ̀run ta mẹ́rùn wẹsẹ̀. ọmọ olókè méjì takọtabo. ọmọ olókè kèyí tí mọ́tò láyà. ọmọ olókè àgùnmọ́ tàdí. kókè wúlérí jùgùn máa mọ́ tàdí àlọ́. Olúpẹ́jú lulẹ̀ oṣù. kán ọmọ mẹ́wòrán yúbẹ̀ torí kù ṣù mọ́ bàtà sára. ọmọ arógùn ṣe bí ẹ̀gà. ọmọ olóró kan yín ṣe kẹ́ran wọ́n jẹ káàkùsàn wọ́n jẹ. ọmọ alágbàdo rárá. ọmọ alágbàdo òrùrù àrìmọ̀nà kéègbé sínú àgbàdo. kó yóò gbé kéègbé o. kó yóò gbé kéègbé ọmọ nínà ìrànlọ́ṣẹ́. ọmọ olóbì kò sòròrò àròkò. ọmọ olóbì kọ̀ṣẹ́ nínú ọ̀nìkan ọ̀sẹ̀rù ayamọ́ ni. èyí ṣojú rírọ̀ ọkọ̀ o. Olubunmi èsì dálẹ̀ ibi tí ní. mo ló kú oríire òní o. Olubunmi Funmilola Ayeni ẹ̀mí rẹ̀ tó ṣọdún èyí ni yóò ṣọ̀pọ̀lọpọ̀ nínú owó nínú ohun rere gbogbo. kò wá sí bọ́ọ̀ sí